Eje n sare de Ibadan emi lo mo lage lu omo ro apata mafida ti n pa ota sile ki ja o to de enta abi pe o ma jagun mo ti tu lewo ogun Ibadan ni mi o ma jorosun o fe gbe ogun lo sagbara o di awa na ni ilu tobi toru eyi ko ni gbonle ilu tobi toru eyi a ni gbedeke Ibadan ni wa o ma jorosun o wa lo ni ilu Ijesha alake lo ni ilu Egba iruwo ogiri wa lo gbile Ibadan ti wa Ibadan ni mi o ma jorosun ilu Oluyole ilu Ologun ilu Ogun mo lanu mo pori toto eri nkan ni Ibadan lo mo o mo laipo laipo si ni baba Ibadan se pe nte were Oluyole o ma jorosun Ibadan ni bani joja iran lo soju Ogun ni jagboro ni jagbogbo Ibadan awa lo ma gbo sasa masa sa tun de omo agbo aya mama ya oke tulutu igbo ta ti bo sabari igbo suru ni baba wa fi bo logun ologun oni kere awa o sabari oko ja o injoba di joja jajo ranse to sabari injoba di jeri e jajo ranse to logun agbodudu ni baba wa fi bo sabari iwure dudu ni baba wa fi bo logun mari makogun Ibadan lojo ilu ajayi ilu ibikunle ilu ogun la lodo kan kere kere loju ogun owo kembere bi ja agba na ogun mu lati ogun babe lomi lo agba la ogun mu lati tokoko sare awa lomo oloki mole seboyoke omari nke nla yagbongan ojo laro mi wen le arolu arolu owo oloki ya ogbojo seboyoke omo eke mi ojo to ya mu ni ma se gbe mi fo ya gbenku gbenku eyin mi ojo to sa mo ne ma se gbe mi fo sa lawe se bi ke mi wa de ke ya mo se ye omo ni ke eyin gege e good e bud mefa lo pin le emi ni se to bi ni o ma wo paka lo se mefa ni gbalẹ kini se to bi ni o ma wo eku se mefa mo lo gbo e wa so egungun bo se lo kami lara bi ajere epile ofiri gbalẹ o ti gboro se o ti gbalẹ se egun to ba ti gboro se asoro ja so bi e ba gbogbon e to ba fi gbalẹ se adaki jese sa ogbin ara o gbojo won ye foko kole ni gbalẹ bi ba foko kole ni gbalẹ mo ni ko sa baba re loko mo ni mi o ni foko ko baba mi yesa ogbin mo reyin yorun ya sun ke si iwaju ologbojo igbegun ni eyin ologbojo igbegun ni otun ologbojo igbegun ni osi ologbojo igbegun ni mo wo oke mo wo sale emi ori bi won kegberun egun simo ologbojo seboyo ki o mari ki laye gbogbo oju laro mi wen le arolu Ibadan o nabi wa si o Ibadan o nabi wa si baba wa pelu won lo ni le baba wa pelu won lo ni le o Ibadan o Ibadan o nabi wa si.